kumla araji ara kumla ah afa muidi eh sa eh gbe ara ku sa eh igwa masalasi eh wa masalasi ko si yakuma ribe eh ene mo wa masalasi ka mo ke wa mo kiru eh wo ah am wa masalasi jare eh am wa josi folo mo agiri yi ni ara kumla e fe ri mi si ko si tori lojo bi alia omo turayo atike omo omo ti jani mo fe ke ba n fi adua ke ba rojo adua ke ba n adua re lori e fe ka ba yin si adua e fo kan bale awo ba yin si adua egberun kan lele egba e fi ba n si adua fun e fun wa ni owo egberun kan ka ba yin si adua fun alia e ba n si adua fun mo dada tori pe kini ija ati baba re ah won se niyan awon meji won se niyan ah ti ma riyan se niyan ara kumla won se niyan e ma wori abi ayin ti ba ke ma sa rafu lati bi ka do si lo mo ba bi to ba ti wa e da eku da be eyan le mo lo leti abi be to ali amu tun ayo adike ti ja ni wish you long life and prosperity igba odun odun kan me mi ajaje ran ka ba won ki e won lo si todun ninu owo ninu ola ninu gugu ati ti se ba ni oro won ni temi o ti wa ju bayi lo won ni alaafia ara re won ni ko ni di o ati wo ati awon aburo re won ni epe fun awon won lawon ni foju sunkun yin won ni iwo awon eyin ni o ni foju sunkun awon